ba je pe mi ni mo bi e to mo po kin so mo le o ya wole wa sugbon to ba fe je wo fun mi pe ogbologun omo ale ni e ma je ri e mo nu le so so ni loju e eh mo gba mo lowo to fi je pe owo ye fe ma se te so mi loju oloju kan ni Where? Only Olorun fe se iyanu kan. Mama, sha ni ma tun ma du ogede mora wa lowo. Ile o to ma. Won ku fifi. Awon meta to ku. O se ni ma n du ko ma ni gba. Ta ni ki se anu Olorun. O ya n ba pawo mo fun le. Fire so hot I am. My dear, tori ta ti ba. E je ka so ile omo re pin pin ki o ma wo to laye re mo abi ki le bi si eleyi